máa rí tiwa ṣe nínú àdúrà yìí. Àdúrà ò dẹ̀ ní ṣe tiwa tì lábẹ́ ìṣàkóso bó ti wù kórí. Ojú àdúrà ò dẹ̀ ní tì wá. Lórúkọ Jésù yóò dára fún wa. Ayérayé nínú àwọn ọ̀run á gbé ọ̀gá o. Òkìtì ọ̀gán Olódùmarè yágbóyàjò ọkùnrin ogun. Ìrànlọ́wọ́ aláìlénìyàn. Ọ̀pá tẹ́rẹ́ kanlẹ̀ ó kọ̀run bàbá mi ẹkùn ọkọ̀ òkè. Ọlọ́run àwọn ọlọ́run. Òmìmì tí ń milẹ̀ ayé. Kábíyèsí ẹkùn ọkọ̀ òkè. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ajàràjára ìlẹ̀kẹ̀. Ọ̀pá tẹ́rẹ́ kanlẹ̀ ó kọ̀run bàbá mi ọlọ́run gbogbo àgbáyé ìṣẹ̀dáàánú gbogbo ènìyàn. Aláàrò ẹyọ kan tí ń bọ́ gbogbo ẹ̀dá ènìyàn irú oúnjẹ yòówù kó fẹ́ jẹ. Bàbá mi ní lọ́wọ́. Kábíyèsí ògo ni forúkọ rẹ. Ọlọ́run tó ti jẹ́ àrí ìmọ́lẹ̀ alààyè lónìí. Àkànsára sí ọ. Orúkọ Jésù gba ọpẹ́ wa. Ọlọ́run tẹ́wọ́ gba ìyìn wa o. Àtọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí Ọlọ́run dáríjì wá. Ayérayé kò ṣàánú fún wa wò wá kúrò nínú àṣedéédéé wa o. Ǹjẹ́ bá ti ń lọ nínú àdúrà lónìí ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó dágbére fún wa. Ẹ̀mí mímọ́ má jẹ́ ó fi wá sílẹ̀. Jẹ́ ó darí wa nínú àdúrà yìí. Jésù Olúwa wa. Àmín. Ohun tá a fẹ́ gbàdúrà lé lórí lónìí sọ wípé ogun àwọn ará, ogun àwọn ènìyàn tó yí ọ ká. Hallelujah. Ogun àwọn ará, ogun àwọn ènìyàn, ogun àwọn ènìyàn á máa dìrọ̀ mọ́ni. Kì í jẹ́ kéèyàn ó débi ìlépa. Kì í jẹ́ kéèyàn ó rí ògo mú. Kì í jẹ́ kí ènìyàn kó débi ògo. Kì í jẹ́ kí ènìyàn ó mú ìpínṣẹ́. Kì í jẹ́ kéèyàn ó parí dáadáa. Ogun àwọn ènìyàn. Òun la fẹ́ gbàdúrà lé lórí láàárọ̀ yìí. Wàá sọ fún Olúwa pé Olúwa jáwọ́ wọn lẹ́yìn mi. Ogun àwọn ènìyàn. Ogun àwọn ènìyàn mímọ́ àti ogun àwọn ènìyàn tó mọ̀. Nínú ìwé Lúùkù orí 14 ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n sí ẹsẹ̀ 30 tó bá kà níbẹ̀ wàá rí ohun tí Bíbélì sọ. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù Ọlọ́run àwọn ọlọ́run. Gbogbo ogun àwọn ará tí ó di tó kó ọ sí ìhámọ́, tó kó ọ sí ìhámọ́ ogun lórúkọ Jésù lónìí. Ọlọ́run mo gbàdúrà ìṣẹ̀dá ọ̀run gbà ọ́ lónìí. Ọlọ́run tú ọ sílẹ̀. Ogun ọ̀run kó ọ yọ lọ́wọ́ wọn lórúkọ Jésù. Níbi tí ogun àwọn ènìyàn mímọ́ àti àwọn ènìyàn tó mọ̀ tó ti há ọmọ gágá. Orúkọ Jésù ọ̀run tú ọ sílẹ̀ lónìí. Ó yá gbàdúrà eléyìí lórúkọ Jésù. Ìrònú ìṣòro àìlérò àròjinlẹ̀ lórúkọ Jésù tó ń jẹ ọ́ níyà tó ń mú kó gbára lé ènìyàn. Orúkọ Jésù lónìí ọ̀run fàátù nínú ayé rẹ. Gbogbo ìṣòro àìlèní àròjinlẹ̀, gbogbo ìṣòro tí ò jẹ́ kó ní ọpọlọ lórí, tí ò jẹ́ kó ní ọgbọ́n àti òye Ọlọ́run. Orúkọ Jésù rà ọ́ padà lónìí. Ó yá gbọ́ àdúrà ìkẹta yìí. Àwọn tó ń bá kẹ́gbẹ́ pọ̀ tí ò jẹ́ káyé rẹ̀ ó tẹ̀síwájú. Àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run ò yan ìwọ àti àwọn pọ̀. Tó ọjọ́ tó o bá ti mọ̀ wọ́n báyìí láyé rẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ ẹ̀yìn. Gbogbo ẹni tó o ti darapọ̀ mọ́, gbogbo ẹni tó o ti mọ̀, bóyá ó jẹ́ ọ̀rẹ́ sí ọ ni, tàbí ó jẹ́ ẹni tó o ti fẹ́ rí, tàbí ó jẹ́ ẹni tó o ti fẹ́ ọ rí, lórúkọ Jésù. Ẹni tó o bá pàdé, ẹni tó o bá kẹ́gbẹ́ pọ̀, tó bà ayé rẹ jẹ́, tó sọ ayé rẹ sí ipò ẹ̀yìn, lórúkọ Jésù lónìí. Ọlọ́run pààlà sáàrin ìwọ àti rẹ̀ lórúkọ Jésù. A pín yín níyà, a yà yín nípá ní orúkọ Jésù. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè lónìí lórúkọ Jésù. Àwọn tó yàn láti máa fi ọ̀rọ̀ rẹ lọ tínú wọn ò dùn sóhun tó ń ṣe. Àwọn kan wà tó jẹ́ pé wàá fi ọ̀rọ̀ rẹ lọ̀ wọ́n, ṣùgbọ́n wàá tún lọ gbé ọ̀rọ̀ rẹ fún ọ̀tá. Inú wọn ò dùn sí rere tó ń ṣe. Ẹni tó fọ̀rọ̀ rẹ lọ̀ tó jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ ó wọ́. Orúkọ Jésù idà Olódùmarè bà lónìí. Gbogbo ẹni tó fi ọ̀rọ̀ ayé rẹ lọ̀, ẹni tó fẹ́ràn láti máa sọ̀rọ̀ ayé rẹ fún, ṣùgbọ́n tí ò fẹ́ ọ dénú dọ́kàn. Orúkọ Jésù lónìí. Ẹni tó wà nídìí ọ̀rọ̀ rẹ tí ò jẹ́ káyé rẹ̀ ó gún, tó dẹ̀ jó ló máa ń fọ̀rọ̀ rẹ lọ̀. Idà bàbá mi bà lónìí lórúkọ Jésù. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè. Ibi tí o ti yàn láti máa, ibi tó yàn láti máa lọ
ibi tó yàn láti máa lọ tó jẹ́ kí ayé rẹ ó bàjẹ́. Àwọn kan wà tó jẹ́ pé ibẹ̀ yẹn ṣáá ni, ilé ọtí yẹn ṣáá ni, ọ̀dọ̀ ọ̀rẹ́ yẹn ṣáá ni, wọn ò ní ibùdókọ̀ ayọ̀ nínú ilé wọn. Wọ́n á máa yí ilé ọ̀rẹ́ kiri. Ilé ọ̀rẹ́ tó dẹ̀ ń yí yẹn ló ba ayé rẹ jẹ́, òun ló gba ògo sọnù mọ́ ọ lọ́wọ́. Olúwa o, lórúkọ Jésù mo súre fún àwọn ènìyàn yìí, ibi tó yàn láti máa lọ, ibi tó yàn láti máa yà, táyé rẹ ti bàjẹ́, tá ti gba ògo lọ́wọ́ rẹ. Orúkọ Jésù lónìí mo gbàdúrà, lórúkọ Jésù idà Ọlọ́run bu ọbẹ̀ lónìí, lórúkọ Jésù ìbínú Ọlọ́run ru níbẹ̀, lórúkọ Jésù ó yá gbọ́ àṣẹ Olódùmarè, lórúkọ Jésù. Àwọn tí ò fún ògo láyè nínú ayé rẹ, lórúkọ Jésù, àwọn tí ò fàyè gba ògo nínú ayé rẹ, gbogbo ẹni tó ti kúnlẹ̀ sábẹ́ rẹ̀ rí tó fi ọwọ́ kó ògo láyé rẹ, gbogbo ẹni tó ti gbọ́wọ́ lé olórí tó fọwọ́ kó ògo rẹ lọ, tó fi májẹ̀mú àìmọ̀dí tó fi wọ́ ògo lórí rẹ, tó fi gba ògo dànù láyé rẹ. Orúkọ Jésù lónìí Ọlọ́run rán agbára ńlá lọ síbẹ̀, ọwọ́ irú ẹni bẹ́ẹ̀ gbẹ lójijì. Gbogbo àwọn wòlíì tó ti kúnlẹ̀ sí lábẹ́ tó ti fi ọwọ́ kó ògo rẹ lọ, gbogbo wòlíì tó ti gbọ́wọ́ lé olórí tó ti fi ọwọ́ kó ògo rẹ lọ, lórúkọ Jésù lónìí ìbínú Ọlọ́run ru sí irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù ó yá gbọ́ àṣẹ èyí tó kẹ́yìn yìí. Lórúkọ Jésù ẹni tó yàn láti gbára lé, ẹni tó yàn láti sinmi lé, bóyá ó ṣeé ṣe kó o mú bíi màmá tàbí ìyá, kó o mú bíi màmá tàbí ìyá, orúkọ Jésù tó wá ń fọwọ́ fa ògo ayé rẹ sẹ́yìn, tó ń gbìyànjú tó ń rìn kiri nítorí ọ̀rọ̀ rẹ kí tìrẹ má bàa lè dáa. Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lónìí ó yá kó lọ kú ikú kíákíá. Orúkọ Jésù lónìí kó kú ikú òjijì. Irú ẹni bẹ́ẹ̀ a ò gbọ́dọ̀ gbúròó rẹ̀ láyé mọ́. Lórúkọ Jésù kó lọ jẹun níbojì. Bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù Olúwa wa, àmín. Mo sọ fún ọ, gbogbo ẹni tó bá rìn tó gba ògo lọ́wọ́ rẹ, iná Olódùmarè mú wọn lónìí. Lórúkọ Jésù inú rẹ̀ á dùn, ayọ̀ rẹ̀ á kún, wàá rí tìrẹ ṣe. Jésù Olúwa wa, àmín.